Bàbá, Ọlọ́run gbénu yín. God is smiling. Ẹ̀dẹ̀ ń sòótọ́. And you speak the truth always. Wòlíì Olúwa ni yín. You are the prophet of the Èmi sọ Lord. fún gbogbo àgbáyé pé mo náwó yín sókè wòlíì Ọlọ́run rèé o. Ilé ìgbà wa gbọ́ tí o. Òtítọ́ ń bẹ nínú rẹ̀. Òtítọ́ ń bẹ nínú rẹ̀. He has righteousness in him. Bàbá Mákòs lè sọ jù bẹ́ẹ̀ lọ. Àwa nìkan ló yé. Bàbá Mákòs sọ̀rọ̀sọ̀rọ̀ ni. He is the tribe that speaks the law. Bọ́lá bá gbẹ́lẹ̀ a máa sọ a máa bú bùà bùà bí bọ́ọ̀mù lọ́rọ̀ ẹ̀ ṣe ń jáde. So báwo bàtà àṣẹ Ọlọ́run ni ló sọ fún wa. Mo lọ sẹ̀lẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ní kí n tẹ̀lé ìlànà sẹ̀lẹ̀. Àṣẹ sẹ̀lẹ̀ àṣẹ kérúbù àkọ́tà dúró láyé ara wa. Mi lọ ẹgbẹ́ mi ò fẹ́ unification, mi ò ṣe káà, kò ẹnu mi gbọ̀rọ̀ dáadáa, ìṣẹ́jọ́ tó lè tọ́sọ̀ mi. Bàbá inú mi dùn lénìí láti rí yín láti mọ̀ yín. Ẹni bóyá àbúrò yín ni àbẹ̀gbọ́n yín ni Colonel. Mo mọ̀ dáadáa. I'm well familiar with him. Rọ́pù. July. And to come out in July. Ẹ̀yẹ̀ kan ti bẹ̀rù ní sí ẹ̀mú bàbá Mákòs tó ní ìlú wọlé. Ó yẹ wo kiri. He said, look at this. Ìpẹ́tẹ́ sọ̀rọ̀ àwọn náà sọ ó jọra. He has also said the thing he said. I said, I've never seen it, I've never met it Ẹ̀yẹ̀ bàtà before. journalist ni o. The person is Bàtà tẹ̀. the person. Bàtà tó dà 2023. 2023. Wọ́n sọ̀rọ̀ kan ẹ̀yẹ̀ tó fún fún ẹ̀yẹ̀ ó ní The ọ̀rẹ́ ẹ̀ tí mi yí jọra. the point that these words are lying. Mo ní mi ò rí wọn rí. I said, well, I've never met Mi ò him. jáde. I won't go out. Láyé mi ò débi rí. I've never been here before in my Mi ò life. tẹ̀ débi rí. My entire life I've Wọ́n tó never bọ̀. been this. Bọ́lá bá sọ pé wàá rìnrìn àjò kan. You are going to. Bọ́ọ̀ bá rìn ọkùnrin mi balẹ̀. If you don't embark on it, you will Ó never. dà bọ́ ṣe kúrò yẹn last year. I think they had their harvest last year. Last year ẹ ṣe kúrò ẹdún síbi kan ẹni màálù ẹgbẹ́ oúnjẹ báwo èèyàn ní 10,000 ẹlẹ́sẹ̀ tó gbé bí màálù pọ̀ tọ́pa And a lot of cars were spilled. àní oṣù máa pàdé arákùnrin iṣẹ́. And God said you are still going to have an encounter with this man. Aṣọ tó dẹ̀ wọ́jọ́ yẹn irú aṣọ wa ìṣẹ̀lẹ̀ ló jí kọ́lọ̀ wa yìí o aṣọ tá à ń lò yìí o ìṣẹ̀lẹ̀ jí ni o. No now ẹ jẹ́ ṣàlàyé ok ẹ jẹ́ ìbílẹ̀ pẹ́sọ̀ kan sà ẹ jẹ́ ká fún àṣìṣe à 1994 ṣẹ̀ṣẹ̀lẹ̀ ló kọ́ báyìí ẹ jẹ́ sọ tòótọ́. As Celestia used to things like this, like gold. 1994 ta bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ìlú. We started using gold. Ọlọ́run fi bá wa sọ̀rọ̀ ní Ọlọ́run fi bá ṣẹlẹ̀ sọ̀rọ̀ wọ́n kàn ń lò ó. Celestia, but they were just using it. Ìgbà tí mo rí lọ́rùn bàbá yìí When I saw him, mo ní a máa pàdé sẹ́ẹ̀. God says you are going to meet with him. Bíbẹ̀ wò ó rí. See, Sẹ́fẹ̀ yóò kí n láti yín tẹ́lẹ̀ báyìí. you know, Ẹ̀ka máa ṣe ní báyìí. Difference ẹ̀ nìyẹn. Àwa la ní góòdì àwa nìkan ló yé. Ìbí ọmọ ní sísè fi lo ẹ̀fẹ̀ ní sọ́ọ́nì káàkiri gbogbo àgbáyé báyìí. Ṣẹlẹ̀ jí wa lógo lò. Bàbá Mákòs lè sọ jù bẹ́ẹ̀ lọ. Àwa nìkan ló yé. Bàbá Mákòs sọ̀rọ̀sọ̀rọ̀ ni. He is the tribe that speaks the law. Bọ́lá bá gbẹ́lẹ̀ a máa sọ a máa bú bùà bùà bí bọ́ọ̀mù lọ́rọ̀ ẹ̀ ṣe ń jáde. So báwo bàtà àṣẹ Ọlọ́run ni ló sọ fún wa. Mo lọ sẹ̀lẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ní kí n tẹ̀lé ìlànà sẹ̀lẹ̀. Àṣẹ sẹ̀lẹ̀ àṣẹ kérúbù àkọ́tà dúró láyé ara wa. Mi lọ ẹgbẹ́ mi ò fẹ́ unification, mi ò ṣe káà, kò ẹnu mi gbọ̀rọ̀ dáadáa, ìṣẹ́jọ́ tó lè tọ́sọ̀ mi. Bàbá inú mi dùn lénìí láti rí yín láti mọ̀ yín. Ẹni bóyá àbúrò yín ni àbẹ̀gbọ́n yín ni Colonel. Mo mọ̀ dáadáa. I'm well familiar with him. Rọ́pù. Omi lè yọ. We are wanted. Omi. We are wanted. Kàdé máa ṣe dáadáa. And we should also just keep a good. Ẹni ọ̀sán mo ní sí mo mọ òní dáadáa báyìí. Mo ní mo ń fọ́ọ̀rù wọn. Mo lè tí mo lójú rí. I've been hearing the Ó lè ta. Nǹkan tí Ọlọ́run sọ fún mi ó ń ṣẹlẹ̀ lénìí. What God told me happened today. Please let us have access. Precisely Precisely 2015, 2015, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 1
meaning. Mo máa ń gbọ́rọ̀ wọn gan. I've been listening to him. Gbogbo ọ̀tọ́ bá lè sọ. And whatsoever he said, Mo máa ń pèpè máa I usually hold it as a point. ẹni mi ò mọ rí That I don't know ọ̀rẹ́ lè this. jọra. And the words are lying. Bẹ́ẹ̀ nígbà kan, But once upon a time, ẹ̀gbọ́n mi lẹ́nu sọ fún mi ẹ̀rí kan tó sọ. I was literally hear what he said, see what he said. I said, let's leave Ní that. àyànfẹ́ ni I said he is beloved. èmi sì máa pàdé ẹni. And I will see how on Mi ò mọ wòlíì kankan o, I don't know ìrọ̀ mi prophet. jáde. I won't lie, I don't go. Mi ò rí many pastors, mi ò rí wọn rí. I've never seen a lot of pastors before. Mi ò rí any pastor láyé mi. No pastor in my Mi ò life. rí wọn rí. I've Ní never tèmi ò seen rí wọn rí. them. For me, Bet lẹ́yìn. but today, Yes, ọ̀dọ́ ní gbogbo Nàìjíríà bóyá pásítọ̀ mẹ́ta ni mo throughout rí Nigeria, I could say I've Our pastor seen tí mo 3 dẹ̀ mọ̀. pastors. tí mo mọ̀ dáadáa. And the ones that were conversant with, Àwọn pásítọ̀ olókìkí the famous ones, bí bàbá Marcus báyìí like that Marcus, mi ò pàdé wọn rí. I've never had an Torí mi ò ní encounter jáde. because I'm not. Mi ò sí ní CAN. Mi ò sí ní TFN. I don't belong Mi ò to sí ní TFN. unification. No, neither do I belong Mi to ò sí nínú anybody. I don't Mo belong to dá any dúró. organization. I'm Sọ alone. ẹnu mi ń kọ̀rọ̀ dáadáa. So I'm bold enough to say Nǹkan mẹ́ta ló attract mi nípa bàbá ẹ̀. things that can be attracted to him. Mo like ẹni tó yẹ pé a sọ bó ṣe rí. I like the one who was saying just the way it is. Bàbá ẹ̀ máa ń sọ bó ṣe rí. He was saying just the way it is. Àwọn ẹ̀ máa ń bọ òun ṣe sọ̀rọ̀ gbàgbà o. That's just the way it Èmi is. kan máa ń sọ̀rọ̀ gbàgbà. Bí wòlíì ṣe sọ̀rọ̀ nìyẹn. Wòlíì òun wojú ènìyàn. They don't look at things. Bóyá o fẹ́ fún ní nǹkan ni. Either you want to give Àbó them fún ní something nǹkan. or you don't want to give them something. Èmi máa ń wo prophecy tó pọ̀. I look at a lot of prophecies. Ẹ̀fílẹ̀ ilẹ̀. New things. Ẹ̀fílẹ̀ ilẹ̀. New things. Ẹni pa àwọn wòlíì But about prophets, tí mo lè ka ọ̀rọ̀ wọn. that I can take importance to your words. Bàbá Marcus jẹ́ kan. That Marcus is part of them. Lẹ́yìn ìyẹn ká tí mo fẹ́ sọ nípa ẹ̀. Aside him, who else can I say about? Mi ò lè sọ nípa anybody. I can't talk about Ok, anyone. bóyá Ọlágúnjú. Probably like you. Dátú ni And who? àwọn yòókù mi jẹ mọ́. The rest. Bá a tó ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ tí mi máa ń fún recognition. Give Ẹ̀yin recognition jẹ́ sọ̀rọ̀. is part of it. Nígbà tó lọ ní a máa pàdé, When God mo ní kí ló fẹ́ mú wa pàdé, èmi ń jáde. bring us, when we bring that connection, I don't go out. Nígbà tí wọ́n pè mí ní bóyá 2 weeks ago, When they called me about 2 weeks ago, wọ́n lè mi said MKO MKO Tibetan Marcus. Tibetan. Mi ò ṣe sọ pé ta ló mo ní I said, ẹ oh, pè mí, you called me. ẹ pè mí. You called me. Wọ́n ní on the social date, You said this ṣé thing. mo aráyè mi ò Will lè you ráyè. get chance? Mo fẹ́ travel. Ọlọ́run mi. Mi ò báyọ̀ ṣe press conference, joint press conference ní I ìlànà don't ṣe. organize or attend Ṣùgbọ́n èmi, a conference with anyone, but wọ́n á sọ today, tí wọ́n, èmi náà sọ ti tèmi. I want to say now, Àwa ti sáfẹ́fẹ́. and we are going to proceed Láti sọ wípé àwọn aríran àgbáyé wọ́n ti wà ní ìṣọ̀kan. needs to be united. Tábà wà ní ìṣọ̀kan báyìí, If you are kò sẹ́ni tó united, lè break here. no one will break us. Ilé ó sọ tiẹ̀ lọ́tọ̀, ilé sọ tiẹ̀. Ìjọba náà máa wá wa wípé ọ̀rọ̀ tẹ́ sọ yìí àgàrà kí ni ọ̀nà àbáyọ. Àwọn máa pàṣẹ báyìí là á ṣe, báyìí là á ṣe. Ṣùgbọ́n ilé máa ti fowó di lẹ́nu. But this, Ilé máa fowó di lẹ́nu. when you write them with money, give them money. Èèyàn kan sọ kan fún mi, Someone told me olókìkí kan something. Nàìjíríà yìí. He's a famous person in Nigeria. Èyí sọ di iṣẹ́ afẹ́fẹ́ ló ń ṣe. In your reason working in Iṣẹ́ afẹ́fẹ́. Mo rò pé wọ́n gbé ọ̀rọ̀ Àtíkù bàbá yín. I think the God article says to you, Ẹ wá yìí. then you change. Ilé ìtọ́jú pé ọ̀pẹ̀sẹ̀ Tinubu yóò wọlé. When they said to Wọ́n pè mí, wọ́n sọ I fún mi. was flawed and I was told Wọ́n ní ẹ̀kẹ́kẹ́ kúnjẹ. that you have been blind. Kí ni dárúkọ ẹ̀? Ayé yín iṣẹ́ afẹ́fẹ́ lẹ́nu yẹn ń ṣe iṣẹ́ afẹ́fẹ́. Person is an head personnel. Wọ́n á ní pé ó ti gba owó lọ́wọ́ It's like he has collected money from ẹni tó gbọ́ lọ́wọ́ Tinubu tó tún padà. The one Ó who tún sọ wípé and also went back tó bá ti to say, ṣe mistake, if you make kind of màá mistake, sọ. I will tell you. Kò pẹ́. Not so long. Mo rí ọ̀nà. Tinubu báyìí ni o, báyìí ni o, báyìí ni èmi mo ti rí lórí YouTube láàárọ̀ ẹ̀. I've seen you on YouTube this morning. So ẹni tó gbọ́ lọ́wọ́ Tinubu nìyẹn o. Is that the one who has collected money from Tinubu? Nígbà tí ẹni yẹn sọ̀rọ̀, mo bá bú sẹ́rìn. When the person spoke, I just Mo posted ní it ẹ wo, after. ẹ fi yẹn lẹ̀. I said, leave that. Bàbá,
Ọlọ́run gbénu ní. God decided Ẹ̀dẹ̀ sòótọ́. and you speak the truth only. Wòlíì Olúwa ni ní. You are the prophet of the Èmi sọ Lord. fún gbogbo àgbáyé pé mo náwó yín sókè wòlíì Ọlọ́run rèé o. Ní Nàìjíríà máa gbọ́ tí o. Òtítọ́ bẹ nínú rẹ̀. Òtítọ́ bẹ nínú rẹ̀. He has righteousness in him. Ọlọ́run tí mo sìn. Púpọ̀ máa fi láyè. Àbí kí o gbọ́ lọ́wọ́ ẹ̀rí èmi máa rí wọn rí. Today is the Wọ́n dẹ̀ first pè mí lẹ́ẹ̀mẹ́ta. He called me 3 Mo times. ti mọ nọ́mbà wọn. I've recognized his number. Tó àìsè bẹ̀rẹ̀ ni o. Nàìjíríà yẹn bẹ̀rẹ̀ sí máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀. All those the ones Ọ̀rọ̀ wa ò lè kà sí. Wẹ́ẹ́bẹ́ òde tó báyìí. Òde no. Wọ́n á sọ ti báyìí ni. Sẹ́yìn àtẹ̀yìn ti ṣe báyìí ni. have we ever been together to actually bring Omi ni wá. Ẹ̀yìn ọ̀rẹ́ mi ni ọ̀bájì. this person is my friend. Ọ̀rẹ́ mi ni. He's my friend. Láti kékeré, I know you are my friend. I have known you when you are colonel. And nobody introduced him to me. He's a well-respected man in Nigeria. When I heard your name, I was so happy that you are coming. Well-respected Nigeria. Àwọn ènìyàn wọ́n ṣe research lórí HIV. Did the research Wọ́n ṣe pẹ̀lú United Nations. They work with the United Nations. Thank you, General Secretary. So, láti ẹni lọ, Today on èmi àti bàbá ti kú kan náà. myself and Baba have become one. Ẹ̀mí Ọlọ́run ti Elijah Parish. Máa kí n tó travel, mo máa wá fún ẹ ní Sunday service. Lọ́dún yìí màá wá síbẹ̀ bẹ́ẹ̀ mẹ́ta. God will bless you, sir. Amen. You will bless God the King. Amen. Sórí ara tó fi yín lẹ̀ mí. Ìmọ̀tẹ́ mi sọ family shows the level of your humbleness. Why would the Lord not bless you? Why would you not be honored? Oh, ní kọ́lọ́fín nínú ọkàn. Àwọn ọmọ ẹ wá ta ìwé lọ. Amen. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ̀nyí wọ́n ní ṣubú. Àmín Jésù. I will give one day to come. My brother Joel. Anytime you need me, call me. No, we got the detail. Lórí mo bèrè lọ́dún yìí kí n kò sọ wòlíì yẹn o. Wọ́n wá láti Canada, wọ́n wá láti Nàìjíríà láti àwọn ìlú kan. Wọ́n náà fẹ́ sẹ́tù èmi àtàwọn sẹ̀lẹ̀. Wọ́n wá sọ fẹ́ nìyẹn ní Canada pé mo fẹ́ sẹ́tù mi àtàwọn ọmọ orí mi náà. Kí ló fẹ́ sọ tó bá déwájú wọn? Ní wọ́n lè jẹ́ kó máa ṣe tí wọ́n. Wọ́n kọ́lé wọ́n ra lẹ̀ ní wọn ò lọ sọ́run. Wọn ò níjọba ọ̀run lọ gbogbo ìdílé Ọ̀ṣọ́fà. Wọn ò nílò ìjọba ọ̀run lọ. Jẹ́ kó ṣe tó bá ń bó wọn lọ́wọ́. Wọ́n á pè ẹni tó yẹ. Nígbà táwọn yẹn máa fi débẹ̀ mo níbẹ̀ ṣe ń lọ o. Nílé ìsọ̀rọ̀ mi o. Olùṣọ́gun máa kú. Nígbà tó máa dábọ̀ òkúta tó fẹ́ lọ sí church náà lọ́kúta. Olùṣọ́ àgùntàn kú sí ìmẹ̀kọ. Wọ́n ní ha olùṣọ́ tó kú ní ìmẹ̀kọ ọ̀rẹ́ mi tóbi. Àjọ wà láàrin mọ̀ṣọ́ mi. Ṣùgbọ́n àwọn wọ̀nyẹn wá ipò wọ́n bẹ́ẹ̀. Ẹni tọ́lọ̀ máa ń pè kí ló fẹ́ ṣàkíní fún. Ilé ìkòsílẹ̀ ni lágbára Ọlọ́run. Bí bàbá yìí fẹ́ wọ wá ló fọ̀. Ikú ò ní kọjú mọ́ ẹ. Àmín Jésù. Àrùn ò ní sọ ẹ lọ́jọ́ o. O ò ní bàjẹ́ o. O ò ní ìbẹ̀ kọ́ sí. Mi ò ní sọ nǹkan nípa ìwé yẹn mọ́. Ẹ ṣe kan ní ẹkú ìtọ́jú. Ẹ ṣe kan ní ẹkú ìtọ́jú.